Ijoba Wule Kede Ilu Fararo Leka Ohunje Nikan ni. Inira Asiko yi Koja Ebi Ohunje Nikan. Lojo keta lo osu keje yi ni ijoba are Bola Tinubu kede Ilu Fararo Leka Ohunje lorilede yi. Won lawon na ri pe inira po fara ilu lati mowo lo senu. Nigba ti won lo lowo tara mo, to je subsidy ti ijoba yo ti mu aye ni raju ti tele lo fun mi. Ijoba ba ni oro ounje lasiko yi ti di nkan emergency. O ti de ti ko se duro wo mo ti awon alabojo si gbodo ri bi nkan ti ko gbodo pe rara ti won to ma wo ojuju si awon lawon yo nawo subsidy seka ogbin awon yo pese awon nkan ta awon agbe nilo pata titi kan abo won ati bi won yo se ma ko awon nkan roku won jade si ilu bi won yo se ta si lokere ati bebe lo subsidy ti won yo awon na lo fa ti won fi ni awon yo tun seto egberun mejo naira fun idile to milionu 12 awon ti ise nse gidi won ni won yo ma sanwo na sapo okowo si won loosu fosu mefa o si kere tan million ogota omo nigeria yo ri anfani ohun je okuku se so be o si du gbon leti bi ijoba yo ma sanwo sapo eni sugbon awon wo la mo ti yo je anfani ohun se yo kari be awon eyan ti se npo nile yi po ju awon ti ara de lo. Iwadi awon woye gan ti fi won pe awon ti ya nje yo po si lorilede yi nigba ti yo ba fi di 2025 won ni dele ti yo to si yo tun po si ni ye ni o to di 2025 ohun e ta foju ni lowo yi gan lo nje ohun ijoba kada ko nje bi eyi to gba akiyesi pajawiri nitori ohun gbogbo lo ti won gogo leka ounje ni won ta iki oda agbado lasan ni 2000 naira be ba wa ro gi 200 oni to po mu ti raisi ko ti e se wi be ni su be ni gari ewa ati elubo epo pupa pelu ororo eja ateran buredi to ti gbowo lori ti pe ni ti e ti eyi ta ara ni 600 ti di 1000 won tun ni won yo tun fowo kun olodun lo moye teyan yo ma na lori buredi ko to le yo bayi gugan ti koja abinu ra o awon obirin ko jere labo oja mo afi ki won tun fowo kun toko ba fun won ni gugu eyi abalo onje ti won keje pe ilu fararo lo ba lo abalo owo moto nko owo epo atigba ti won ti yo subsidy yi ni wahala ti de opo yan tun lo moto ki gboko jade mo won wo moto ero jade ni afi bi ti won ko ba rogbon da loku ti won gbe moto lo owo epo yi ko derun rara inira to nipon lo nko ba ni awon eyan to nlo epo bentiroon nile ati nibi ise na nkerora asi mo pe na nepa ki saba si ni ti e bi yan duro de ti won yen oni ori nkan kan se o di dodan ka re epo be ba re po awon na tan elegberun meta a ma wo woro ninu kegi ko de bi kankan ilu fararo yi gbogbo e ka lokan ki se bi ounje nikan rara o looto ni pe kila o je lagba on lagba kila o se sugbon ba ba roju ta je ounje ohun tan awon ohun to ye ni sise ba wonyi na nko iyan fe lo si bi ise o moto ti ko gbogbo owo to ntori e jade nile lo lojoojumo ko ti so ounje ti yo je nibi ise ohun yo si tun pada sile lo koju soro aisi nkan kan be eyan sowo ile okere pelu owo naira lasiko yi ko ba nkan kan de mo owo naira ko ni ikankan lara oro aje ile yi ko wo ise lo n buru si se be ri bi gbogbo awon to lanfani ati japa se n fi nigeria sile ti won ko gbogbo nkan ti won gboke okun lo ti won oko lati lo sise ti won le se nile yi ti won lo n se ru e loke okun to ba je ti ka so ododo funra wa eka kan bayi to fararo lorilede yi ko si state of emergency yi ise leka ounje nikan o kari ni awon eyan ta wo bata sese la mo ibi to ti n ta wa ọmọ nigeria ló mọ pé nkan ò fararọ ní gbogbo ẹka bí buhari ṣe lóun yóò pin ẹgbẹrún márùnún fáwọn èèyàn tí ṣẹǹṣẹ nìyẹn lásìkò ìjọba rẹ tọ pé àwọn rí ìgbà lókè ọya àwọn ìyá yòókù tó lè jáde pé àwọn rí ìgbà kò wọ́pọ̀ ṣá ìtìjọba tinubu náà roko rẹ yìí paliétífù ẹlẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta bílíọ̀nù ni wọ́n fẹ́ pín bí yóò jọ àwọ mọ bí yóò kárí a ò lè sọ ìdílé wo níṣẹ́ kò ṣẹ́ lásìkò yìí ọ̀nà tó ń gbàṣẹ wa ni kò jọra wọn gbogbo wa náà lọmọ nàìjíríà gbogbo wa là ń jìyà subsidy tìjọba yọ ojú wa ń rí ségè nígboro ayé
ayan gbe aja si dun ki lo ma je ka ja to gbe ti ran wo ti joba fe se fa awon agbe to dobe se ba o se ma jiya na lo ri orin teyan ko si gbedu eyi ko ye yan o ko je iroya wa wo ṣugbọn ka ma ba bo a o ni ba ku elodun ma ran isakoso tutun yi lowo ka le ri ore ibe je lapa ibi ti won ba pin lo egberun mejo yi ku ran to wa nile o omi nbe lamu koja egberun mejo afikun owo osu fawon osise na se pataki o se koko e ma ba bo o e bo lati nubu omo nigeria re ti awon igbesi alaafia ti yo bo ro tura sibitara ti ni won gbogbo